ọmọ Ìjẹ̀ṣà, ọmọ wa, ọmọ Ẹkùn, ọmọ Ajẹ́mbà tí ń lóde owó, tọmọ ẹlòmíì lóde ìṣàn. Tí a sì mọ̀ sí obìnrin abẹ́lẹ́wà ní ilé ìwé ẹ̀kọ́ gíga fásitì. Olóòtú tí a sì máa lò fún ìròyìn tèmi ni Ọ̀gbẹ́ni Ọlánìkan. Èyí ni àfikún ìròyìn èyí tí a kà fún yín ní àná. Èyí tí ìjọba ìpínlẹ̀ àpapọ̀ Ògùn ní kí a lọ máa gba pálí lórí kọ̀ọ̀kan ní ọ̀dọ̀ Yàṣákì pupa. Èyí tí agbẹjọ́rò rẹ̀ wípé ọ̀rọ̀ rírùn. Báwo ni odidi ìjọba ìpínlẹ̀ Ògùn yóò ṣe máa fa kànáà? Ó wípé kí á dájọ́ kànáà fún wípé ibikíbi tó bá dẹ̀ gbé lọ òun náà ju ẹni tí ó fa kànáà gba kànáà lọ Canada ni. Báyìí ni a parí ìròyìn ọjọ́ ti òní.